Ẹ kú kalẹ̀, ẹ kú dédé àsìkò yìí. Ìròyìn àgbáyé ló dé sí ojú ìwòran yín láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV BGI TV. Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta ni oníròyìn yìí. Ṣáájú ẹ jẹ́ kí a gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Tinubu ó nílò mùsùlùmí o láti jẹ́ igbákejì tó bá jẹ́ pé lódodo ló fẹ́ kápá ilẹ̀ Haúsá. Cairo, Ojuogbo àti Ilad Eta ni wọ́n sọ bẹ́ẹ̀. Ọ̀jọ̀gbọ́n Wọlé Soyinka ti sọ pé ó ti lọ ṣe àbẹ̀wò àti ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Ondo Akérédolú. Ó sì sọ bẹ́ẹ̀ pé ẹ ṣé o, iṣẹ́ tẹ́ ẹ rán sí wa ó ti yé wa, àwa náà sì ti gbọ́ yé. Àfi dandan k'Àtíkù ṣetán láti lo sáà kan péré tó bá jẹ́ pé ó fẹ́ kí àwọn ilẹ̀ Yíbò, ìyẹn ni pé àwọn gúúsù yíyọ oòrùn South East tó bá fẹ́ kí wọ́n dìbò fún òun. Ta ló sọ bẹ́ẹ̀? Ìyàlẹ́nu ló jẹ́ o nígbà tí ààrẹ àwọn àjọ tí wọ́n mójútó ẹgbẹ́ ilẹ̀ yunifásitì wa, ìyẹn tí a mọ̀ sí ASUU, nígbà tí ààrẹ wọn tó kọ mílíọ̀nù 50 tí wọ́n fún un nípa wípé ó gbà kí wọ́n sì máa báṣẹ́ lọ náà kí wọ́n pe ASUU wọlé. Arákùnrin yarí o, ní eré bàbá àsùwé ló bá ṣẹlẹ̀ ńbẹ̀. Ọlọ́pàá ti ń wá kiri o àwọn dírẹ́bà ọkọ̀ léyìí tó jẹ́ pé nílùú Ìbàdàn wọ́n ti àwọn ọlọ́pàá tí máa ń ṣe ìgbòkègbodò ọkọ̀ tí a mọ̀ sí traffic warning, wọ́n ti sí ẹnu kú, ó sì bá kú he. Àwọn arákùnrin méjì kan tí wọ́n fún arábìnrin kan ṣoṣo lóyún, arábìnrin náà jẹ́ ọmọ ọdún 13, ọlọ́pàá ó ti gbé wọn lọ sí ilé ẹjọ́ o. Ìròyìn ilẹ̀ òkèèrè. Olórí orílẹ̀-èdè Ukraine Zelensky wọ́n ní kò tiẹ̀ fẹ́ gbọ́ ohunkóhun tí wọ́n sọ láti ìlú Amẹ́ríkà nípa wípé kí wọ́n gba ìlú ní ọwọ́ òun. Agbábọ́ọ̀lù atamátàsé ní fún ilẹ̀ Nàìjíríà Àríbò ó sọ pé inú òun dùn sí àṣeyọrí tí Nàìjíríà ṣe o lórí ìfọsẹ̀wọnsẹ̀ tó wáyé láàrin àwọn àti akin agbábọ́ọ̀lù ẹgbẹ́ wọn tó wáyé láìpẹ́ yìí. Ta ló sọ bẹ́ẹ̀? Àríbò ni. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́, àmọ́ ká tó máa bá ìròyìn náà lọ, ẹ jẹ́ kí a fi léde wípé ẹ gbìyànjú kẹ́ ẹ bá wa buwọ́lu ṣánẹ́ẹ̀lì wa yìí, Bàbá Gbàgede Mọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kí ẹ bá wa buwọ́lu. Bákan náà ni pé ní orí Facebook à ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ tẹ̀lé wa ń bẹ̀. Bákan náà ni pé ní orí Instagram à ń jẹ́ Gbàgede Mọ̀ _22. Ẹ bá wa buwọ́lù, ẹ wo ibi tí wọ́n kọ fọ́lò síbẹ̀ náà kí ẹ buwọ́lù ká lè jọ̀dì kan náà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹjẹ́ àjọjẹ̀ ìgbádùn ìròyìn tí a mú wá lónìí rẹ̀ bùtù fún wa. Ìròyìn àkọ́kọ́ sọ pé Tinubu nílò mùsùlùmí o láti jẹ́ igbákejì ààrẹ tí wọ́n jọ dupò nígbà tó bá di 2023. Tó bá jẹ́ pé lóòótọ́ ló fẹ́ kí àwọn àárẹ̀wá tí a mọ̀ sí nọ́tánà kí wọ́n dìbò fún òun. Cairo, Ojuogbo àti Ilad Eta ni wọ́n panupọ̀ sọ bẹ́ẹ̀ lónìí. Wọ́n ní igbákejì alága fún ẹgbẹ́ APC ní gúúsù ilẹ̀ Nàìjíríà tàmọ̀ sí South president, vice president Ilad Eta àti ẹni tó ti fi ìgbà kan jẹ́ aláṣẹ apàṣẹ
ní Niger Delta Development Commission Cairo Ojuogbo. Àwọn méjèèjì ni wọ́n panupọ̀ sọ̀rọ̀ yìí lónìí ni wọ́n panupọ̀ sọ̀rọ̀ yìí níbi tí wọ́n ti bi wọ́n léèrè àwọn ìbéèrè kan ní orí tẹlifíṣàn ayélujára lélẹ̀ tó jẹ́ pé àwọn méjèèjì panupọ̀ sọ pé ó di dandan o kó jẹ́ pé mùsùlùmí sí mùsùlùmí ó ní tíkẹ́ẹ̀tì APC yóò jẹ́ tí Tinubu ó bá mú ẹni tí ó jẹ́ igbákejì rẹ̀ dandan ni kó mú mùsùlùmí níwọ̀n ìgbà tó jẹ́ pé ó fẹ́ kí àwọn àrèwá kí wọ́n dìbò fún òun. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ náà síwájú sí. Thank you very much. First of all, we have to thank Almighty God for giving us the opportunity to bring that process to Nigerians. I must commend the party that they put up a process that was beyond reproach. It was fair, it was credible, it was transparent, and at the end of the day, it brought forth the very general of the people, the general of the progressive family in Nigeria, as the flag bearer of the All Progressives Congress. I want to commend party members for giving Nigerians the joyous occasion, that joyous occasion of the presidential primaries, and the party aficionados for not trying to skew the process to the benefit of one or the other aspirant, or make any attempt to subvert the process as enshrined in both the constitution of the party and the guidelines of the presidential primaries. Very well said. Well, Dr. Kaira, I'm going to come to you now. I'd like to ask you how feasible you think a Muslim ticket is in a nation as religiously polarized as Nigeria. Thank you very much. Let me put it this way, or let me digress a little bit. I want to commend the Arise TV and thank you for giving us the opportunity to be here. And let me say that this television station, you have been doing marvelous work, and the rate at which you have improved right from the onset till now is amazing. So allow me go to the question. Muslim ticket didn't start today. You recall that Abiola and His Excellency King Ibe had a Muslim ticket, and it was said to be one of the most fairest election that this country ever had. The important thing in an election is to win it, and to win it genuinely. If, as it were today, that the candidate of the APC is from the Southwest, there is nothing wrong at all, because we must fish for both votes, and we must harvest our votes from the grassroots. And if you do not give the vice presidential candidate to a Muslim, it will be a problem for the APC. And it is very clear that Bola Tinubu is a Southerner. Just like Abiola's case was, he also covers the South with that. But if you go and take a Christian Northerner, we will not get the vote. And let me also say this. The beauty in this whole thing is the way and manner that the president, Muhammadu Buhari, handled this the convention. He never interfered. He said, let the best win. And you have seen the acceptability of the candidate that emerged. So the next thing is, how do we now harvest our vote? We need a very serious and experienced Northerner from the major, the population in the north, and the Christian Muslim is almost 80% to 20%. And if we're going to abandon that 80%, it will be serious for us. And in any case, voters are now very wise. Ẹ káàbọ̀ padà. Ọ̀jọ̀gbọ́n Wole Soyinka ó lọ ṣe ìbánikẹ́dùn sí gómìnà ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú. Ọ̀jọ̀gbọ́n Wole Soyinka sọ
ní ìgbà tí ó lọ ṣe ìbánikẹ́dùn sí ìlú Oǹdó, ó sọ wí báyìí wípé ó ti yé wa o, a ti gbọ́ ẹjọ́ náà, a ti gbọ́ iṣẹ́ tí wọ́n rán sí wa. Rótìmí Akérédolú ni wọ́n rán sí wa, ó sì ti yé wa, ṣùgbọ́n o àwa náà ṣetán láti gbara wa sílẹ̀ lọ́wọ́ àwọn amúnilẹ́rú, lọ́wọ́ ìjọba amúnisìn, lọ́wọ́ àwọn tí wọ́n rò pé àwọn lè mú ilẹ̀ Yorùbá lẹ́rú. Wọ́n ní ó sọ báyìí, Soyinka sọ síwájú báyìí wípé ohun tó dá mi lójú gbangba ni wípé kò sí béèrè, kò yẹ ká tó máa béèrè béèrè kankan mọ́ wípé ta làwọn tí wọ́n ṣiṣẹ́ yìí. Àwọn tí wọ́n lo Rótìmí Akérédolú àti ìlú Ọ̀wọ̀ láti fi iṣẹ́ ránṣẹ́ sí wa ni, a sì ti gbọ́, ó ti yé wa. Wọ́n wá ní pé ó wá ní ẹ jẹ́ kí ó yé wọn wípé àwa rèé o, àwa ọmọ Yorùbá rèé, a ti gbọ́ iṣẹ́ tí àwọn Fúlàní rán sí wa, a ti gbọ́, ó sì ti yé wa wípé ohun tí wọ́n ń gbìyànjú láti sọ fún wa ó yé wa yéké o, kò sì jẹ́ nǹkan tó jẹ́ kó mì wá lọ́kàn. Àwa náà ti ṣetán láti kojú àwọn amúnilẹ́rú. Wọlé Soyinka ló sọ pé iṣẹ́ ni wọ́n rán sí wa o, a sì ti gbọ́ iṣẹ́ náà yìí. Ó di dandan fún Àtíkù, ó di dandan fún Àtíkù láti lo sáà kan péré, ìyẹn tó bá jẹ́ wípé ó fẹ́ kí àwọn gúúsù ìwọ̀ oòrùn tí a mọ̀ sí South East tí wọ́n bá fẹ́ kí wọ́n dìbò fún àwọn. Ta ló sọ bẹ́ẹ̀? Obiora Okonkwo àti Jacob Mark ló panupọ̀ sọ bẹ́ẹ̀ lórí ètò kan tí wọ́n ṣe ní orí tẹlifíṣàn ayélujára. Wọ́n sọ wípé People Democratic Party, ìyẹn ni pé PDP, wọ́n ní láti lè fo àwọn igi àjàgà tó wà ní iwájú wọn, láti ti lè jẹ́ kí wọ́n jáwé olúborí nínú ìbò tó ń bọ̀ lọ́nà yìí ní 2023. Wọ́n ló di dandan o kí Àtíkù mú ẹnìkan tí ó jẹ́ igbákejì rẹ̀, kó mú láti ilẹ̀ Yíbò, kó sì rí lárídájú wípé sáà kan péré lòun lò ní orí ìjọba, kó sì ṣe ìlérí fáwọn èèyàn wípé ẹ̀yin èèyàn mi ò nílò ju sáà kan ṣoṣo lọ lórí ìjọba. Wọ́n ní tí Àtíkù bá ṣe báyìí, wọ́n ní Àtíkù ó jáwé olúborí nínú ìbò tí ó ń bọ̀. Wọ́n ní Àtíkù ní ọjọ́ Monday, wọ́n ní ó bá àwọn tí wọ́n jẹ́ board of trustees, àwọn apàṣẹ inú PDP, wọ́n ló bá wọn sọ̀rọ̀ ní Àbújá lórí ọ̀rọ̀ kan ṣoṣo yìí náà ni, wípé ta ni ká lò fún igbákejì. Ṣùgbọ́n wọ́n wá sọ fún láàrin ẹ̀bẹ̀ pé ìyá àwọn Jacob Mark ó sọ wípé àti Obiora Okonkwo, àwọn méjèèjì sọ pé fún láti já ìwé olúborí àfi dandan kó jẹ́ pé sáà kan péré ni ó lò. Ẹ jẹ́ ká wò síwájú sí. Was Charmaine, but the truth of the fact today is that PDP ticket is in the north, and His Excellency Atiku Abubakar had promised that he would just do one tenure and support every process to transfer this power to Southeast. He could do that if he won the election, but it's understandable that an opposition party that is not in a place to hand over no power, because they don't have it, they were not better positioned to decide where the power should go. They have to be strategic in their thought, and it's turned out that they felt that they were going to the convention and the strongest, the most viable candidate would win. His Excellency Mr. Peter Obi did not see the process to the end. Who knew? He would have emerged the flag bearer if he showed up at the convention venue. But since he didn't, Atiku has the ticket. So every PDP member in the Southeast would be able to think strategically and look at it from the point of view that with the ticket in the north, what happens after 4 years? How do we hold His Excellency Atiku Abubakar to his word? Therefore, if he's choosing any running mate today, if it's not coming from Southeast, it's coming from obviously somewhere in the South,
we should ensure that he has to go into an agreement that will be made public with that candidate, that is not giving the person unusual advantage, or the person will not even vie for the office of the president at the end of his 4-year tenure. As of the phenomenon of P2B, it is true there are a lot of frenzy around, but we'll watch and see what happens after 3 months. To their zone. In the same vein, when you go to the APC primaries, the number of delegates from the Southeast was over 200. We had Igbo aspirants. How many votes did they get from the Southeast? We can count them, compared to what they gave to Asiwaju Bola Tinubu, and compared to what they gave to Atiku Abubakar. So in all honesty, it appears we, from outside the zone, are the ones clamoring and fighting for them, while they, in principle, in practice, do not believe in the agitation. And it's very certain, because I know that even on this platform, I have spoken in the past in support of the shift of power in 2023 to the Southeast. I know I've done that before. But to come and find strong political players sitting on the campaign strategy of Atiku Abubakar from the Igbo extraction. I know quite a number of big names from the Igbo extraction that I can mention that were in the strategy team of the success of Atiku Abubakar before the primaries. How do I satisfy or justify my support for that, when the persons who ought to ensure that their agitation succeeds are actually opposed to it? That is the challenge I have. And as you can see, the current situation is there. People are already clamoring for the position of vice president. And I don't need to tell you that the last chunk of the Southeasterners are now positioning themselves to be vice president for the PDP candidate. Ẹ káàbọ̀ padà. Ìyàlẹ́nu ló mà jẹ́ nígbà tí ẹni tó jẹ́ ààrẹ fún àwọn ẹgbẹ́ olùkọ́ni ní yunifásitì Nàìjíríà nígbà tó kọ̀ owó tàbùà 50 million, ìyẹn ni pé 50 mílíọ̀nù tí wọ́n fún un wípé kó sì gbàná kí ó pe àwọn ẹgbẹ́ rẹ̀ kí wọ́n wọlé kán máa báṣẹ lọ. Arákùnrin yìí mà yarí o, ìròyìn náà rèé. Wọ́n ní eré orí ìtàgé ṣẹlẹ̀ o nígbà tí wọ́n pe ẹni tó jẹ́ ààrẹ àwọn olùkọ́ni ní yunifásitì Nàìjíríà tá a mọ̀ sí ASUU. Wọ́n ní nígbà tí iléeṣẹ́ ìròyìn kan tí wọ́n mọ̀ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ Family Radio ó ní ó fi àkáǹtì kan síta wípé kí wọ́n máa dáwó síbẹ̀ o, kí àwọn ọmọ Nàìjíríà dáwó síbẹ̀ fún àwọn ASUU. Iye táwọn bá rí káwọn sì kó fún wọn, kí wọ́n wọlé ìyanṣẹ́lódì wọn yìí, kí àwọn ọmọ wa kí wọ́n lè wọlé iléèwé kí wọ́n máa báwé lọ. Ṣùgbọ́n wọ́n pe ẹni tó jẹ́ ààrẹ ASUU, wọ́n sì gbé owó tàbùà yìí fún un. Ó sọ pé wọ́n sì sọ fún wípé ẹni tó gbé owó náà lẹ̀ ó ní ẹni tó jẹ́ gómìnà kan láti ilẹ̀ Ìgbò, gọ́fúnà Udom Emmanuel ti ìpínlẹ̀ Akwa Ibom ló gbé owó ìkalẹ̀ o. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ nínú bá bí ẹni tó jẹ́ ọ̀mọ̀wé Emmanuel Osodeke, ẹni tó jẹ́ òun ni ó jẹ́ alága fún olójẹ́ ààrẹ fún àwọn olùkọ́ni ní ilẹ̀ yunifásitì ti ìpínlẹ̀ ti ìlú Nàìjíríà tí a mọ̀ sí ASUU. Wọ́n ló bá tutọ́ sókè ló fi ojú gbà wípé láò ẹ jẹ́ kí owó náà kó máa lọ sí ọ̀dọ̀ ẹni tó ní, àwọn ò ní gbowó kankan lọ́wọ́ olóṣèlú. Ohun tí à ń béèrè ní kẹ́ sọ pé kí ìjọba kó fún wa owó tí ẹ dá ìyá ò ní gbà á. Ohun tá à ń béèrè fún ó ti yé ìjọba, àfi kí ìjọba ṣe o
kó tó di wípé á padà wọlé sí ilé ẹ̀kọ́ tá sì máa kó àwọn ọmọ lọ. ọlọ́pàá ti ń wá àwọn méjì kan o, àwọn olùwà ọkọ̀ méjì kan lélẹ̀ tó jẹ́ pé ikú yàdóyàdó ni wọ́n fi pa àwọn ọlọ́pàá kan tó máa ń ṣe ìgbòkègbodò ọkọ̀ tá a mọ̀ sí traffic warder. wọ́n ní wàhálà kan ṣẹlẹ̀ ní new garage ní challenge ní ìlú Ìbàdàn ní ọjọ́ Jímọ̀ àná yìí lélẹ̀ tó jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n máa bẹ̀rẹ̀ sí ní dọ̀yà àwọn èèyàn wọ́n wá ọlọ́kọ̀ èrò méjì kan lélẹ̀ tó jẹ́ pé wọ́n ṣekú pa ìkan ní ara wọn. ọlọ́pàá tó wà fún ìgbòkègbodò ọkọ̀ Olúníyì Bámidélé eléyìí tó rí ikú he nídìí iṣẹ́ rẹ̀. wọ́n ní àwọn ọlọ́kọ̀ yìí ní ọjọ́ Jímọ̀ ni wọ́n sá eré àsápajúdé wọ́n sì wọ ibi tí kò yẹ kí wọ́n wọ̀ tí a mọ̀ sí one way. ibẹ̀ ni Bámidélé Olúníyì Bámidélé tí ń ṣe ọlọ́pàá tó ń mójútó ìgbòkègbodò ọkọ̀ yìí ló bá dá wọn dúró. ó sì ń bi wọ́n léèrè wípé kí ló dé tí ẹ gba ibi báyìí kí wọn ò gbéṣubẹ̀gbá o. níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí Bámidélé yìí. wọ́n sọ̀rọ̀ sí débi wípé kò pẹ́ kò jìnnà mọ́tò tí ń sáré bọ̀ jẹ́jẹ́jẹ́ tiẹ̀ lọ́nà tiẹ̀ ni wọ́n bá ti Bámidélé sí o. wọ́n bá ti sẹ́nu ọkọ̀ ká tó wí ká tó fọ̀ Bámidélé ó ti jẹ́ ẹni ẹ̀bọra, ó ti gbèkúrú jẹ́ o lọ́wọ́ ẹ̀bọra. kíákíá ló yọjú sí Olódùmarè nítorí wípé mọ́tò yìí rún jégéjégé ni tí àwọn èèyàn lè dá mọ̀ mọ́. ibẹ̀ ló ti bá kú rẹ̀ pàdé o. lẹ́yìn òsọ́kà ni àwọn ọlọ́pàá ni wọ́n ti pa kìtìmọ́ra ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wá àwọn ọlọ́kọ̀ yìí kiri nítorí pé wọ́n sá lọ tí wọ́n sì ń wá mọ̀dọ̀lá. ọlọ́pàá ti fi léde o àwọn méjì kan tí wọ́n ṣekú pa ọlọ́pàá tí ń ṣe ìgbòkègbodò ọkọ̀ ní ìlú Ìbàdàn. àwọn arákùnrin méjì kan rèé tí èṣù máa tàn àbí péyàn bá ṣaburú tán èṣù náà ni ó sọ pé tàn. àwọn arákùnrin yìí wọ́n gbé wọn lọ sí májísírèètì o tó wọ́n ti lọ́dọ̀ májísírèètì Èjìrò Kúbẹ̀yìjì ní Ìkẹjà magistrate court ní ìlú Èkó ní ọjọ́ Àlàmísì. ibẹ̀ ni májísírèètì yìí ló ti pàṣẹ wípé kí wọ́n dá àwọn méjì padà sí ọgbà ẹ̀wọ̀n. Ṣákírù Ọládòṣù tí í ṣe ní ọmọ 50 ọdún àti Tọ́lá Razak ẹni tí í ṣe ọmọ 40 ọdún. àwọn méjèèjì ni wọ́n máa parapọ̀ o tí wọ́n rí i pé àwọn gba àbálẹ̀ ọmọbìnrin kan tó jẹ́ ọmọ ọdún 13. àbálẹ̀ yìí sì dóyún. látara pé ìbálẹ̀ yìí di oyún ni wọ́n ti wá sọ pé dandan àfi káwọn rí pàwọn ṣẹ́ oyún yìí. wọ́n sì lọ ra oògùn tí ó lè ṣẹ́ oyún fún ọmọ yìí. ríra oògùn yìí ní ọwọ́ ti tó wọn tí ọlọ́pàá sì gbé wọn lọ sí ilé ẹjọ́. wọ́n ti wá wà níwájú májísírèètì. ibẹ̀ ni bàbá yìí ní ìyá yìí ti sọ pé kí wọ́n lọ fi wọ́n pamọ́ ná sí ọgbà ẹ̀wọ̀n títí tí ìgbà tí kóòtù yóò fi ṣe ìdájọ́ wọn. àwọn méjì wọ́n gba àbálẹ̀ ọmọ ọdún 13 ní Èkó. wọ́n sì gbìyànjú láti ṣẹ́ oyún tí ọmọ náà ní. ó ní àkọlé ìròyìn tí a kà tán yìí. ìròyìn ilẹ̀ òkèèrè. ẹni tí ó ṣe olórí orílẹ̀-èdè Ukraine Zelensky wọ́n ní ó mà ti ṣe orí kunkun o sí gbogbo àwọn ìkìlọ̀ tí Amẹ́ríkà ń ṣe fún un nípa wípé gbígbà tí wọ́n fẹ́ gba ìlú rẹ̀. ìròyìn náà lọ báyìí pé ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden ní ọjọ́ Jímọ̀ wọ́n ló ti fi léde wípé ẹ̀rí Ukraine ààrẹ wọn ó jẹ́ aláìgbọràn elétí kunkun. ààrẹ tórúkọ rẹ̀ ń jẹ́ Volodymyr Zelensky wọ́n ló sọ pé gbogbo ìkìlọ̀ tóun kì fún lórí wípé kí wọ́n máa gba ìlú ẹ̀ ní kí Russia bá máa gba ìlú mọ́ lọ́wọ́
wọ́n ní etí ikú ní màá kọ sí gbogbo àwọn ìkìlọ̀ tí Amẹ́ríkà ṣe fún ìlú Ukraine yìí. Wọ́n ní Joe Biden sọ pé mo mọ̀ wípé oríṣiríṣi làwọn èèyàn ti sọ ò lórí ọ̀rọ̀ tí a sọ yìí, ṣùgbọ́n àfikún lásán ni ní gbogbo nǹkan tí àwọn èèyàn sọ. A sì gbìyànjú. Ó ní Joe Biden sọ eléyìí ní Los Angeles níbi ètò ìdáwó kan lélẹ́yìí tó jẹ́ pé ó ti sọ nípa rẹ̀ wípé ó ṣeé ṣe o kí ìjà tí Russia bá Ukraine jà káwọn rí parí. Ó ní tó yà àwọn lẹ́nu ni pé gbogbo àwọn ìgbìyànjú táwọn ń gbà lórí Ukraine ló jẹ́ pé Zelensky tó ṣe ààrẹ ìlú Ukraine etí ọ̀gbọ́nyin ní kọ́ sí gbogbo ẹ̀wọ̀n. Eléyìí jẹ́ tó yà ní lẹ́nu. Eré ìdárayá. Wọ́n ní Aribo sọ pé inú òun dùn gidigidi o fún àṣeyọrí tí ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà tá mọ̀ sí Super Eagles tó ṣe ní bọ́ọ̀lù tí wọ́n gbá kọjá yìí. Ó ní inú òun dùn sí gidi. Ìròyìn náà lọ pé Joe Aribo lẹ́ni tó jẹ́ atamátàsé agbábọ́ọ̀lù fún ìlú Nàìjíríà, wọ́n ló sọ pé inú òun dùn sí gidi o fún bọ́ọ̀lù tí àwọn gbá fún ìbẹ̀rẹ̀ ta ni yóò lọ ṣojú Áfíríkà, yóò lọ ṣojú ikọ̀ tiẹ̀ níbi àpapọ̀ ife ẹ̀yẹ ti African Cup of Nations ní 2023. tó wọ́n ní bó tiẹ̀ ti kò jẹ́ wípé nígbà tí àwọn bá ìlú Sierra Leone gbá bọ́ọ̀lù ní Moshood Abiola National Stadium ní ìlú Àbújá ní ọjọ́ Àlàmísì tó lọ yìí, wọ́n ní bó tiẹ̀ ti kò jẹ́ pé bọ́ọ̀lù náà ò fi bẹ́ẹ̀ dá tó, ṣùgbọ́n àmì 2 sí 1 ṣodondo tí wọ́n gbá tí ìlú Super Eagles tí agbábọ́ọ̀lù Super Eagles gbá pẹ̀lú Leo Stars ti ìlú Sierra Leone. Wọ́n ní Aribo sọ pé tó tẹ́ òun lọ́rùn gidigidi ni o, nítorí wípé eléyìí jẹ́ ìbẹ̀rẹ̀ nǹkan dáadáa tí ó máa ṣẹlẹ̀ sí Super Eagles. Wọ́n ní orí àkànwọlé tí Jonathan Monshey tó kàn wọlé ní ìṣẹ́jú 11 tí wọ́n bẹ̀rẹ̀ bọ́ọ̀lù náà ní gbígbá, ló fún Leo Stars ti ìlú Sierra Leone ní wọ́n fi léwájú fún Super Eagles tilẹ̀ Nàìjíríà, tó sì jẹ́ pé Alex Iwobi láàrin ìṣẹ́jú 4 síra wọn lòun náà bá tún gbá bọ́ọ̀lù wọlé o lélẹ̀ tó jẹ́ pé ó di pé ata àmì ayò síra wọn. Láti bẹ̀ ní Ọ̀símẹ̀ lòun náà bá kó tún fọba lé ní déédéé 40 ìṣẹ́jú tí Super Eagles ti bẹ̀rẹ̀. Ibẹ̀ náà ni wọ́n ti fi ọba lé. La bá fi àgbà hàn ilẹ̀ Sierra Leone wípé a kì í ṣe ẹgbẹ́ yín o, ṣé Yorùbá ní má foko mi dáná. Ìjọ kan báyìí òun náà ni olóko máa ń ṣòfin ẹ̀. La bá ṣòfin pé láyéláyé yín tí ẹ bá ti rí ìlú Nàìjíríà o, níṣe ni kí ẹ máa dọ̀bálẹ̀. Ni wọ́n bá dá Sierra Leone dọ̀bálẹ̀, kódà wọ́n yá wọn lówó ọkọ̀ padà sí ìlú wọn ni. Tó bọ́kọ̀ rókun bọ́kọ̀ rọ́sà, ó mà di dandan kó fi àwọ̀ sí èbúté. Àti nágbára àti nágbòrò lénìí, ibi tí a rí mọ́ rèé lórí ìròyìn wa. Lẹ́ẹ̀kan sorúkọ tèmi ní Aláwìyé Adébáyọ̀ Sàbúrì ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede mọ̀. Olúdẹ̀gbọ́n Ọ̀sàndẹ̀gún ojoojúmọ́ báyìí ó náà ni ìròyìn tí wá ń kún dẹ̀gúndẹ̀gún. Ẹ ṣáà máa bá wa bọ̀, ẹ máa bá wa kálọ. Ẹ̀yin tẹ́ tí bọ̀wọ́ lu ìkànnì tá a wà yìí, ẹ ṣe bẹ́ẹ̀ lónìí tó bá jẹ́ lódodo lẹ́ ń gbádùn àwọn ètò ọlọ́kùn òjọ̀kan tí a fi léde ní orí ìkànnì yìí. Ojú tẹ́ fi wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di láyọ̀. Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, just tune to BGI TV. BGI TV, you're one in a million.